dede asiko yi ni bi gbogbo te wa te tun se nwo wa lori ikani yi adupe lowo olorun oba to fun emi ati yin lanfani lati tun pade loni lori eto kaye gbo gege be se mo pe lori eto yi lati ma mu awon otokule ilu wa fun yin awon eyan to nla ipa lawujo to nko ipa kan tabo mi abi ti won ti ko ipa seyin ri lawujo wa ta le bumu ninu omi riri won lori eto kaye gbo fun ti ose yi alejo ti mo mu wa fun yin omo bibi ipinle ogun ni won ni ilu abeokuta ibe na ni won ti dagba ni won ti keko ni ile eko alakobere ni ile eko girama ki won to tesi waju won lo keko imo ofin nipa ede larubawa ati eko esin islam leyin na won tesi waju lati keko imo ofin ninu eyi ti won ti gba oye imo ijile akoko ni ile eko giga fasiti ilorin leyin eyi won tesi waju won tun gboye koye ninu eko imo ofin yi na nile eko giga fasiti obafemi awolowo to wa nilu ile ife ni ba se nsoro yi won keko si lowo lati gba oye omowe ninu imo ofin na ni nile eko giga fasiti obafemi awolowo nilu ile ife alejo mi won ti sise ri lawon ile ise imo ofin kaakiri lorilede yi won ti sise gege bi akose mose onimo nipa ofin lodun 2006 ni won gba won sagbo ise imo ofin lorilede Nigeria yato si ise imo ofin won ti sise ri gege bi okan lara won mo igbimo ajo eleto idibo nipinle ogun lasiko ti won fi je omo igbimo yi won je alaga igbimo to seto ayewo fun eto idibo joba abile nipinle ogun laarin odun 2012 si odun 2016 leyin na ni won di alakoso eto idibo nile wa Nigeria labe ajo eleto idibo le yi INEC won si ti sise nipinle Ondo gege bi alakoso eto idibo nipinle Ondo kise to gbe won wa sipinle Oyo wa ni gege bi alakoso ajo eleto idibo nile yi INEC nipinle Oyo eni ti mo npere ni amofin Mutiu Agboke Ekabo, sori eto kaye gbo. Olotu, adupo, ekabo. Ninu ifara ti mo fi so nipa yin, o dabi pe lati le, ise mofin lo wu yin se. Tori leyin ile eko girama ati ite koko lo gboye diploma ni ati mojile akoko ikeji keta te tun gba lowo lori mofin ni. Ki lo mu ki se mofin ko wu yin. Gege bi omode. Opolopo wa la ni orisirisi nkan ti a ro pe a fe je ta de fe lakaka lati je ni pile ise ofin kan ni ohun wa ise yi te n se yi lohun wa ise iroyin tori pe ko wa te n se iroyin yen nikan iroyin yen gangan ko nkan tó ń wá gangan ni pé mo rántí èmi àtọ̀rẹ́ mi kan a máa ń gbọ́ commentary football in the early 80s ọ̀rọ̀ primary school ni mo ń sọ yìí o so àtìgbà yẹn láti wọ pé a fẹ́ dàbí lágbájá yìí ẹ̀yin náà fẹ́ máa gbóhùn sáfẹ́ ṣe mọ̀ pé láyé john ta bá ń gbọ́ abiola babes leventis united shooting stars stars stationery club àwọn major clubs tá a mọ̀ in those days ni. ẹ̀jẹ̀ nìkan tí eré ìdárayá mi bọ́ọ̀lù gan. Now ẹnìkan wà tó yẹ pé ó máa ń ṣe commentary the late Alex Okonkwo. Ṣẹ́rí ìdíyẹ bó ṣe máa ń ran commentary yẹn bí ìgbà tó yẹ pé òun gangan wà lórí field yẹn. Ìyẹn máa ń sọ bó ṣe ń lọ yẹn. Eré bọ́ọ̀lù ṣe ń lọ. Bí ìgbà tó yẹ pé òun gangan wà lórí pápá tó ń gbá torí pé ó máa jẹ́ kó wù yín gbọ́. So la bẹ̀rẹ̀ sí wádìí lọ́wọ́ àwọn èèyàn ṣe ọmọdé kí la mọ̀ pé báwo ni ó ṣe lè dàbí ẹni yìí ẹ wá wo ọ̀gbẹ́ni Alex Okonkwo ti dolóògbé nísìnyí tí mo sọ yìí akéré gan nǹkan tí mo ń sọ yìí bọ̀ gẹ́gẹ́ bí ọmọdé èmi máa ń gbá table tennis káàkiri àdúgbò bọ̀ pẹ̀lú ẹ̀ náà tó bá ti tàsìkò tí wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù yẹn ìwé gan àkà lásìkò yẹn àfi ká gbọ́ bọ́ọ̀ yẹn tán ńgbà yẹn
So ba se wa ndagba ta ndagba ta fe wo secondary school mo sha wa wa wo pe e wa koni ka lo ku e ja pinu nsin ah yi pari secondary school ta tin pinu le o pe oni ka lo ku wa kini wo fe se kini wo fe se ati be be lo but eventually na opolopo wa oni ka lo ku ya si ibomi ni but I to je ko se kini fe mi ni pe nigba se mi ti gbo pe won ni en ton ma da biru eni yen mass com lo gbodo se abi ko se english abi so ko sa ni nkan to fi le je po ma le soro dada mo kan ko ya e je ka awon ise wo la gbodo gbajumo na wa so fun wa lati gba ta ti bere na asa bere si se ase to tesi wa ki eni won so pe gbodo le ko imo nipa ede ibu abi te fi le soro no agbodo iyen ni pe en ton ma da bi eni yen isi da ko ye ki mass com lo se I ti o ba se mass com a lo o le je pe english lo ma lo se eko edebo to ba se yen jade a lo kawon eko mi to ma je ko je eni to mo nipa nkan yen daada so yen lo fi ife yen si wa lokan sugbon fun emi o ye bawo lo se ye yes nkan to fi ye ni pe nigba ta ma di pe a ma jade ni secondary school gbata wa ni SS 2 nigba yen ohun lo ni kaluku wa ti bere si pin ati mo bi to ni kaluku nlo pe iwo o le se sciences komo nkan bayi ni ko ya lo se o oni kaluku ti bere si wo kada re bo se gba now a wa se exam a pass a fe se jump aye johun mo wa lo gba jump se pe jump gba yen isida ko mu university abi ko mu polytechnic abi ko mu college of education yi to ye pe o le meye ta po nsin to ba pass kan waju e sibomi iyen o sese sugbon awon ta jo je gbeje o ti wo pe ah eni to ba mo we ju lo university eni ba ti lo polytechnic won ti wo pe o ti yo le niyan but iyen o kan emi igbe temi fe se le mi wo pe ibe ti mo ti le ri niyan mo wa lo gba jump o wa je jump mo should have better polytechnic ngba ti mo gba jump yi asase exam ase gbogbo ati pass se won pe ta ba gba form jump laye johun iwe kan pelebe kan bayi wa ta ma ya labe iwe yen lo fi won pe looto lo se danwo yen iwe yen ibi ti mo tin toju e latoju pa ko ma ba sonu mo kan lo fi sinu iwe mathematics kan gba yen to ra wa ta wa ni art class ota kan ta ninu ni imo nipa asiro but a nla ti kalaka pa ka le ba yege inu e so sleep yen inu iwe yen mo fi si mo wa lo toju e sabe bedi mo ranti ngba yen rector gba yen dagba ti de gan sin lo ni kin lo wa wa because to ba ti fi jade to ba ti show e si e ri ipo se mi o ri o mi o ri o mi o ri o mo sunkun mo se gbogbo e mi o ri mo kan gba pamu ni ase mss n kekere ibi ta tin se mss yi mss muslim student society of nigeria yes nilewe yes so awon ni pe a fe lo se danileko kan ni mina ibe yen mo wa lo eni ko wa ro ba se nse ni ibi ta se training pe university wo ni wo wa bi le mo ni mi o iwo le iwe lo ba ni ah kilo wa fe se ah mo ni mass com mo fe se tele o but ibi ti mass com de gba aroju to e but nsin lo mo fe se tori pe gani fawa mi bo se man ba ijoba ja mo feran e emi na de fi ma mo ni nkan ti mo fe ba joba na loro ati be be lo lai ni forogun na ba ni pe ah oran yan kan ni ko se jam lo se diploma so ibi to ro diploma ti jeyo so lati bi idanileko ta lo se ni mi na yen bi mo se dero ilorin ni the then professor Ajetumobi awon ni provost ti mo ni se bi muslim ni o le se sharia na pelu e mo ni sharia kini sharia to ma ni ke ga pa ke ge ori ke gese iro awo n lo sharia la be ku ta wa e je n se common law mi ki ma o ni no se bo mo ke o so it doesn't matter imo kan o sofo to ba mo asha ofani mo no ke mo ye karabo ni e
mo se di lawyer ni lawyer ti bere inu e menu ba awon kankan ngba te nsoro pe fe ya ti se egbun safefe eran ti okonko ngba te tun ro de di ise imo ofin e tun toka si gani faweyin mi ki ni pataki keyan ni esin waju ti teyin wu sare iru eni yen ngba to ba te di nkan to fe di yen ton wa mo iwulu e nigbese aye e wa de mo lilu e pelu jije omo luwa bi seri en ti o ba neyan to won waju ti o de lowo ko se a ma wo wi pe gbogbo ona lo mi ma ba wonu ajere ohun na gbodo lalaye gbogbo e gbodo da sha le so pe ohun to jokan lara isoro awon odo ode oni yeah e fa parenting en to ba je lawyer ewo yodu to ma lo o kere ju a lo o po ju odun ma nu university o kere ju odun merin a lo law school a lo sin joba to ba se tan a wa bere si sise ninu eko ton ko wa o kere ju odun marun o ye ka lo lo labe enikan to ti wa lenu ise itele le yodu marun yen o le wa funra e ni ominira re tori pe do o wa optional tori pe bo je ku law school yen ko porodo bo se nko law school yen onikaluku yen ti the line friends iwa tegbe ba be tejo call yin to ba ati to je pe o ti wa lenu ise yi ti pe ati won to di lawyer loni ikan na ni sugbon ninu eko to ko wa ni law school na ni pe eni to ma ti se ba ma ye afi ko farabalẹ ko ko apade alode e eri iyen wa lodo awon agba iriri to wa lenu ise yi now ibere yin wi pe se yen ko lo nje ka polopo odo ma be eyin ma so pe won ma nbe ni en di lawyer loni o fera moto nigba to jo to di lawyer ba be ki se olowo iya e ki se olowo o le royin bo se jade university to fi lo law school omo yowo re to ti gbowo law school to fi lo law school o le jade iru e ogbudo jade ko ma so pe o di lawyer loni o fe gun moto lola sugbon to ba ni lock boyo mo awon olowo kan ni e awon kan bebe o ba wa se nje re law school ta n gbe gbigangan wa ati bagi wa moto na fi wa pade won ni law school ara won to je je le eko gigangan na tin lo moto aha so opolopo odo ode fe mo kini otito igbese aye ohun ko ranti ile ko ranti enikeni so eni ti o ba ti la eni to n wo saju ewe mi ngba ti mo de university ton nigba ko to di pe a jade university ni mo ti lo jura mi si chambers kan won pe mi nbe o mo ile ise ofin to awon lawyer mo kan gbe bag mi njo kan mo kan lo ba eni kan nbe e sa 400 level ni mo wa tin ba tin de sa mo fe ma wa join ti e ba tin lo court mo ma gbe file pelu yin e sa je ma gbe file mo de gbe loju eni ti oye mo nso mo odo o pe mi o ye mi o bi mo se nse lo mo ti mo ba se n file motion bi mo se nse lo mo ti mo ba se n competition bi mo se nse lo mo ti mo nipa bo se n draft objection opolopo nkan mi o ti jade mi o di lawyer o tori pe en ti o ba ti lo law school ki won call e to ba ki se lawyer bo mo ti rora mo won nkan yen ngba ma de Anambra ti mo ti lo sinjoba eh ni odo oga mi ti mo wa office meta ni mo ti n se lawyer gege bi agunbaniro gbogbo e pata to ba ti len to won waju o le sonu awon ni o ma to e sona eleyi ma ti se eleyi sele eni ba be to ba be to sare koja kadara e lo a ri nkan mi e tun menu ba nkankan ngba ta n soro lo lekan pe igba te gba jambu te se danwo jambu lasiko gba na ko sanfani pe o le mu ile eko giga fasiti ko mu gbogbo nse ko tun mu ile eko oluko ni ti won fi nibo ba le wo kan owo kan to tumo si pe to ba ti mu ikan lo fowo mu ile eko giga fasiti abi ile eko gbogbo nse abi ile eko oluko ni e menu ba pe e se danwo ase jade eyege jambu na ki se pe eyege sugbon oju tawon eyan fi ma n wo ni pe ẹni tí òkun ju ìwọ̀n tó ló ń lọ ilé ẹ̀kọ́ gbogbo ń ṣe ìlànà yìí ojú wo lẹ fi wò
oju ti mo fi won ni pe eni to ba se ni ruru ri yen o se ngbe ni aye ijohun ko funra eni ototo otitoro nipa agbese aye nkan to ran emi lowo ni university nigbati ma jade ta fi de law school ni wi pe mo ti kokko lo se diploma opolo mi yi o ti fe ilaji opolopo nkan ta ko university lati kon diploma ta jade ati mo opolopo nkan awon oga wa to ko wa honorable justice Mutoli Bambali awon ni sharia grand cadi sharia court of appeal ni Kwara state ngba yen honorable justice Bebegore awon ni presiding judge justice court of appeal now ni Ekiti lowo lowo bayi awon agba adajo agba amofin awon ni won ko wa nigba yen won se opolo wa daada ti mo se nigba ta ma de university ati mo nkan to nje to je aye daada polytechnic ma poli ti mo so pe mi o riwo yen mo pada ko awon omo leko nbe lati odun 2011 di 2017 eni ba ru nbe abi ijoba to sagbe kale nbe iro se ri even opolopo awa na papa julo obi igba kon be ti mo ma so wi pe omo mi kon ni lo polytechnic o omo mi kon le lo college education o but iro omo to je wi pe ko ti lanfani ati wo university le kan na sugbon agbara e capacity agbara e opolo e o le wo polytechnic ara won to opolo won gbe university bi ti yin to je pe nti eyin wo ngba na eko ti won fe ko ibo ni won ti le ko daada ni won wa lo je ki won lo sile eko gbogbo nse sugbon ilana to wa nle ni pe ibi abu marki ti kaluku o fi wole gan ilana ti joba gbele lo ti eh se no seri yen iyen ibi to densin o ti rorun tori pe to ba mu polytechnic tetele to ba ti ni cut off won o le ma mu e won a ja ekule sugbon nisin to ba ti ko jambu kan anfani wa pe ti o ba koju osuwon university won wo aye to wa ni polytechnic won fi esi o college of education won fi esi eyi to pataki femi re iun kiun to ni kaluku o ba gbianju komo e je abi pe omo e gbodo je ka ma fi tipati kuku so yi pe lagbaja nkan to gbodo jere nkan ta gbodo se gege bi obi ni pe e je ka guide ka to mo sono itosono yen obi mi ase lo npa no hun to mo sono o ko to sono o a so fun wi pe wo inu ran wa a ni lawyer ri afi ka ni lawyer iso ma di lawyer ninu ebi wa ti o fi mo se gbogbo owe ti mo ra gbogbo se ri yen isoro awa lawyer niyan toropolopo awon omo wa ngba mi won e fe iru iyen opolopo lawyer be experience temi fe ka lo ni pe bi ere bi awada awon omo wa ka bere si so fun won ki lo fe da I to ba ni pe dadi e won fe di my journalist a journalist ba wo sugbon pe ola agenda ti e lokan o fe ko se ti e wa ni pe kini a o ye ki wo na da bi dadi na won so pe yen ejo n foro jomitoro oro ni omo yen o ni mogba to nkan to fe to ma se opolopo obi won ni pe iro o passe o fe lo se sociology lo mu fun iro o le se lai political science o le se lai won de taku won yari emi mo ore wa kan ti awon obi e ti won fi agidi so wi pe lo yen ni ko se ko ba wa jade university nigbati won ma le tori pe ko ni require CGPA agbare ogbe ko le gbe tori wi pe gbogbo igba ta wa ma pepepe kawe akagudugborogbo eni eleni ko raye e ngba to ma pada lo se e bi ri pe course ni pada lo se computer science lo se looto a fe ko mo wa di dokita ko do nimo ero ko dagbejoro awon mo wa a ti ma mo capability won lati le agbara won a ti ma mo omo wa mi fun re lo ma mu radio yo ki screwdriver yo ki bo yo bere si tu ka ni lati ba wi ka ma mu won tipa
omo ba lo polytechnic omo ba ni polytechnic ti mo ti ko omo yi mo ko won ni company lo omo ko wa lodun na ohun lo yan giju o di chartered accountant at the age of 16 years loni ayemoye ilewe adani topolopo awon mo wa nlo iru emi mo le so ye odun ti mo riwo primary school fun yin iru emi mo le so ye eh eh mo le so ye igba ti mo wo secondary school fun yin igba te mi wo secondary school yen se primary school yen anfagidi so yinbo ni koda secondary school gan anfagidi so ni omo mi obirin nsin bi n ba so yinbo so ani daddy come again kilofa tori pe nkan ta tawon ri awo lanfani e awa gbodo arugbo emi odo ya ya mi mo gbe dagba mo gbodo arugbo mo taja mo ta pof pof mo ta kara mo ta wosi wosi mo ta mo ta mo ta gbogbo e mo kiri ni kekere be ni ibi te lo won eja eja ya bara si be die e ta wosi wosi e kiri e lodi odi ya to wo lo wa nu eyin omo ti e gbodo ya e nsin se won pe laye ijohun awon oya ti won bi wa gogun awon oya ti won lo ntomo ti won awon oya ti won ni won ntomo ti won tori wipe lopolopo igba awon iya wa ton ba ti bimo ba won ti mo pe iya oku ni nkan mi to nse mo so iya yen ti ri gege bi ojuse ohun so iru emi iya iya to bi emi ni mo mo ni iya mi mo mo odun ti mo se won baba ati iya to bi mi bo iyen o ni pe wahala wahala o si o ai wahala o si a jo wa pelu won de jo nse anfani wo le ri anfani ti mo ri po ah agbole mo gbe tori pe omo agbole yato so omo jiaru e kini yato ah se o gbe ru eyin te gbe jiaru e bayi ta lo so fun yin pe eh eh ah okay iru awon ta gbagbole eh iru awon ta gbagbole awon ba se nwo e laaro ta ba we amoru onje ta nje amoru ago ta nsun amogba ta nji laaro amoru iriri ta ni to je pe oloyinbo n pe kini ko ni native intelligent to je pe iriri opolo ti agbole teyan ba lo dagba aye ya rorun fun lati gbe wa le bomode se wa bagbalagba se o ni be koja aye e ironu eyan gboro yo yato laujo sawon mo yin wa ni ru anfani eh a ma n ko won lo da won iya ru awon iya wa but lopolopo gba mo ba dodo awon iya yi ngba kini ba so yinbo ti ye o le da lohun ti keji so yinbo ti ye o da lohun ngbo ba ya yo ni pe wo awon mo yin wahala won ti po e wa ka awon mo yin o ko le yin se so yin baba yi ta won mo fi so yin baba awon so se mo pe le iwe ta ran won lo ko si nkan ta fe se si level gbogbo nkan lo ti yato level teachers to nko won yato level awujo lewe to wa o yato awa level public school ta wa lo egba buruku la ran nbe a de teacher wa gan to ba so yinbo to poju a ni ke wi ma ke to etun wi yo gboro fi ko wa ni tori pe ti koda CRK ta se mo ran ti teacher wa kan ko lo nje ke mi etun bo gun sin to ba so gbogbo tan Jesu yen lo to so bo bayi to yinbo po a ni esma o ya ebere si mu ni ila kankan ko le ye wa oyinbo lati ma fi kole o bo pelu e na ko ye wa ngba yen bo loni o ye wa leyin ti a ba tin ba kuro ni school ma ba iya ya mi ma ba kiri wosi wosi tin ba se yen tan to ba di fere laaro kutukutu ma lo ati ji laago meta oru a dana pof pof won a dana akara ebene seun so iya ya mi yen ibi kan wa won pe ni ologun ebi awon moto yi ejo ko si bus to n gbe won le ko njo hun awon moto bole kaja onigi kan bayi ehn ohun ni aago mẹrin abo mo ti debe pọpọ ofugbona de o mo ti kọkọ ta round 1 to ba da aago marun abo round 2 ma se wa gba ile iwe lo ko se pa eko yin la iro mo de se pata die iya ya mi mo da lamu die tori kekere to ba ti n sodun egun adugbo wa mo ti belgun lo bo pelu enu adupe fọlọ pe ninu gbogbo re e si ni e ja wa bo si be se ririn ajo lati inu ise mu ofin to fi di ajo eleto idibo ko si nkankan to wa nbe ise mo yi pe lopolopo gba opolopo ma n ro yi pe
eni ba ti ni kan se pelu oloselu oloselu lohun na ko de yin opolopo be ngba mi awa ajajagbara lati ilewe lati nse student unionism so gbogbo wa la yen ta se yen o wa nu eje o tun wa wa unfortunate pe ngbo wa tu jade tan o tu wa je lawyer se mo pe eje yen a ma gbona ni all the time ehn so nkan ti ko ba da ta ba ri a ma so die ariwo ni itu ba de sese agbe lo le ejo ati be be lo ta ba to pare opo awon to ti kopa to joju lagbo oselu ti won wa bo oselu lo je te ba bi won won o menu ba pa won sasaju egbe akeko nigba ta won wa ile eko amen isowo se asaju egbe akeko lasiko ti ati nte nri lode oni bo lo se electronical ko ba ti jade lopolopo gba ma wa nu nkan ti o ma satona nkan ta ma nse opolopo eyan lo se student unionism jade ko ri nkankan to ka si nipa igbese aye e iwe e ko ka whereas eyan ma koko je akeko na ko to di student asajo egbe oselu so o tumo si pe ije akeko yen nkan oni nkan na to ja nkan akoko tori bi won ba le o gege no o ti o le o le saju eni kene mo o ti o ti yege o ti fi di emi ni so iyen emi ma so won to ku mi pe e wa ero do igba mi wa lo to ani don class iyen ki se pa won ma don class situation lo ma wa ran te okay nkan ma sele ni university kan an lati debe lati ri pe nkan so but iwo ti wo ba opolo e agbara e wa ti we e wa ti wo pe e wa okay mo ni se kan ni Saturday kin unit e tu meji ni tin ba gun ma make up later sere to ba le soru nkan be yen o ti dare loju lopo gba lodi oni lati nri awon asaju egbe akeko nigba kan ti nkan ba nsele lawujo ti egbe akeko lorilede nan abi awon egbe akeko ba fi soro pe bayi ni awon to wa nipo ase won o gbo won mo pe sugbon nisin o dabi pe won fe ka oro won ko mo to ni nigba to je ti owo ba ti ti nkan ba ti pa rowo to wo po ju iranse mo yi pe lopolopo lopolopo gba nkan to se lo ba ti wo iman ba nkan je ngba mi sugbon nkan ta ma nso ta de se ma nso nisin ni pe kawon oloselu atawon gbogbo ko fe awon akeko le kawon akeko na mo wi pe awon fun ara won to laye ara ti won idi ta fi ni umbrella yi ni pe ki gbogbo won le wa kenu won kojo fun anfani ara atawon akeko I ojuse egbe akeko ni wi pe kon ma se idanileko kon pa wa oluko kon pa wa akeko po kon soro okodoro oro loju won ti nkan ba sele nlu egbe akeko lenu lati dasi bi joba o ba se da kegba akeko kan dasi sugbon loni o se nla nu wipe won ti se to sugbon pelu opolopo atunse to ti waye lenu jo meta yi a mo mo wipe nkan ma yato nkan ma yato ju bo se wa lo a dupe alejo ti mo ti n ba foro wero lataro awon na ni alakoso ajo eleto idibo nile INEC eka ti ipinle Oyo amofin mutiu agboke mo mo pe e ti ri nkankan tabi meji di mo mo pe ma wo pe gege bi ipo ti won di mu ati e ti menu ba nkankan nipa ipo ti won di mu lowo lowo be ni ani ka ti bi pelebe mu o le je ni ngba ta ba pada de lojo mejo autes waju nipa isowo sise won gege bi alakoso ajo eleto idibo ibi ti won ti bere ibi ti nkan de duro beto idibo odun 2019 bi yo se lo bi yo se kese jare ati bi nkan se de duro gan ni ipinle Oyo wa ni titi ojo mejo ti a o tun pade lori eto kayegbo adenike olosude loruko temi ka fere pade.